Sáré ṣàmì àdúrà yìí. Gbogbo ẹni tó mọ ibi tó ti ń bọ̀, tó wá fi ibi tó dé lónìí tó fi ń ja ayé rẹ lógun, áńgẹ́lì ikú máa kọlù wọ́n. Gbogbo ẹni tí ò mọ ohun tójú rẹ ti rí nínú ayé, tó wá jàjàrí ohun tọ́lọ́run ṣe fún ẹ, tó torí ẹ̀ tó dẹ̀ sọ ẹ́ dọ̀tá òjijì tó ń bínú ògo rẹ, irú ẹni bẹ́ẹ̀ máa bínú kú ni. Àmì ni kó o máa ṣe, kó o máa fi àdúrà yìí ránṣẹ́. Gbogbo ènìyàn tó ń jata ẹ, gbogbo ẹni tó ń jẹ epo ẹ, gbogbo ẹni tó jẹ nínú owó rẹ rí, tó dẹ̀ tún wá sọra ẹ̀dógún fún ẹ, tó o bá ṣàmì, omi ayé máa gbé lọ lójijì. Gbogbo ẹni tó dàbí ọ̀rẹ́, tí wọ́n kà wọ́n kún ọ̀rẹ́, tó wá sínú ayé rẹ bí ọ̀rẹ́, tó dẹ̀ jẹ́ pé ọ̀tá rẹ ni wọ́n, tó wá ti bí ọ̀rẹ́ jà ọ́ lógun, tó wá jẹ́ pọ́ gba bí ọ̀rẹ́ fira wọn hàn gẹ́gẹ́ bí ọ̀tá, tó o bá ṣàmì, ọ̀tá ayé máa bà wọ́n. Mo sọ bí ikọ̀ àti ìríjú, gbogbo ẹnikẹ́ni, gbogbo ènìyàn kénìyàn tọ́lọ́run dá bí a ti dá ọ, tọ́lọ́run fi ọjọ́ 6 dá, tó fi ọjọ́ 7 sinmi, tó wá níwò òní nísinmi nínú ayé, tó o bá ṣàmì, áńgẹ́lì aláìláàánú máa gba ìsinmi rẹ̀ sọnù. Mo wí bí ikọ̀ àti ìríjú, gbogbo ẹnikẹ́ni, ọkùnrin ni obìnrin ni, ọmọdé ni tàbí àgbà, wòlíì èké ni, babaláwo èké ni, àáfà abálì ni, tó bá lókùnbi tó máa gbọ́rọ̀ ayé rẹ̀ gbà nínú ayé, bó o bá ṣàmì, iṣẹ́ rẹ̀ máa ṣekú pa. Mo sọ bí ikọ̀ àti ìríjú, mo sọ̀rọ̀ bí agbẹnusọ fún Olódùmarè. Gbogbo ẹni tó bá ti bí ohun tó ń jẹ, tó bá ti bẹ̀ jà ọ́ lógun, àti jẹ àti mú máa jìnnà sí. Gbogbo ẹni tó bá ti bí ohun tó ń wọ̀, tó bá ti bẹ̀ jà ọ́ lógun, áńgẹ́lì aláìláàánú máa rìn ní ìhòòhò. Ẹni tó bá ti bí ohun tó ń fi sẹ́nu rẹ, tó dẹ̀ ti bẹ̀ gbógun tì ọ́, mo wí lórúkọ Olúwa, ọ̀dà ohun rere máa dárú ẹni bẹ́ẹ̀. Gbogbo ẹni tó ń bínú ògo rẹ pátápátá, àwọn abínúkù rẹ, mo sọ bí ikọ̀ àti ìríjú, wọn ò ní rògolò láyé. Gbogbo ẹni tó jẹ́ pé ògo rẹ ló ń bínú, ẹni tó ń bínú àyànmọ́ ìwà láyé rẹ, bó o bá ṣàmì, àyànmọ́ rẹ máa fi sílẹ̀ lọ. Mo sọ bí ikọ̀ àti ìríjú, gbogbo ẹ̀dákẹ́dá, gbogbo èèyàn kéèyàn torí ẹ pé ò ń ṣògo, tó dẹ̀ ń bínú ògo rẹ, gbogbo yín bá rí àmì ṣe lórúkọ ọba tó dá ayé àti ọ̀run, àtọmọ àtàrọmọdọ́mọ rẹ̀, wọn ò ní rògolò nínú ayé. Bí èèyàn bá ní kó o tún ṣerú níbi tó bọ́rọ̀ ara rẹ dé, ẹni bá ní pé o ti ń ṣògo, àmọ́go tó ń ṣe yẹn ń bí òun nínú, tó ní pé dọ̀dọ̀dọ̀dọ̀ àfi kó o padà ṣerú, tó o bá ṣàmì, àtọmọ àtìrandíran rẹ̀, má jẹ̀ mú ẹrú máa bá wọn rin ìrìn àjò. Nítorí tó rí mi wò láàárọ̀ yìí, o ò tún ṣerú mọ́ o. Wò mí, ọ̀run gbòṣù káàrù kúrò lórí ẹ. Gbogbo ẹnikẹ́ni tó bá fira rẹ̀ dógò ẹrú sínú ayé rẹ, ẹnikẹ́ni tó fira rẹ̀ dá má jẹ̀mú, bó dìgbà tó ń bá jáde láyé kí òṣù káàrù tó kúrò lórí ẹ, tó o bá ṣàmì, áńgẹ́lì apanirun ni mo pè, ó máa bá ilé rẹ̀ lálejò. Látòní lọ ò tún sunkún mọ́, látòní lọ ẹ̀rín ni tiẹ̀ o. Má jẹ̀mú ẹkún ti dohun ìgbàgbé, o ò ní jábọ́ lébùté yíyanjú. Gbogbo ẹni tó ń bá ọ rìn, tó ṣetán àti dẹrù ògo rẹ nù, mo sọ bí ọ̀rọ̀ àṣẹ, ẹrù ògo rẹ máa dànù, kò ní dìde mọ́. Gbogbo ẹnikẹ́ni ènìyàn kénìyàn, àwọn abánirin dẹrù ògo nù, bó o bá ṣàmì, ẹrù ògo rẹ máa dànù. Bẹ́ẹ̀ ló máa rí o. Ẹni tó lódìgbà tó bá dẹrù ògo sómi, ẹni tó lódìgbà tó ń bá gbomijẹ́ lójú rẹ kó wọn tó dẹ̀yìn, mo wí lórúkọ ọba tó dá ayé àti ọ̀run, ẹkún ayé rẹ̀ ò ní lópin. Ẹni tó lódìgbà tó bá sunkún kóhun tó dẹ̀yìn, tó o bá ṣàmì, ẹkún rẹ̀ ò ní lópin. Ẹni tó lódìgbà tó bá sunkún kóhun tó dẹ̀yìn, ẹkún rẹ̀ ò ní lópin. Gbogbo ẹni tó ń jẹ ata rẹ, tó ń jẹ epo rẹ, tó ti jẹ nínú owó rẹ rí, tó dẹ̀ tún padà fogun ẹnu já ọbọ, tó dẹ̀ padà tún fogun ẹnu bá ọjà, tó dẹ̀ padà tún fogun ẹnu já ọbọ, bó o bá ṣàmì kò ní tó ẹ nínú ayé. Gbogbo ẹni tí ń fogun ẹnu já ọbọ, tó dẹ̀ ti jẹ ọjà ta ẹ, ó jẹ epo ẹ, ó ná nínú owó ẹ rí, tó wá lókùnbi tó máa gbé gbà. Mo sọ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run, bó tilẹ̀ wù kí wọ́n pọ̀ tó, lórúkọ ọba tó dá ayé àti ọ̀run, wọn ò ní tó ẹ. Abẹ́ ìṣẹ́ rẹ ni wọ́n máa wà o, wọn ò ní tó ẹ nínú ayé. Áńgẹ́lì tí ń já ní bọ́ fẹ̀yàn kan láti gòkè, a máa já wọn bọ́ ìwádìí máa gòkè. Ẹ̀jọ̀dún àgùntàn ṣèdí díẹ̀, bẹ́ẹ̀ ni gbogbo ibìjókòó tó wà yẹn, gbogbo ẹni tó lóun fẹ́ lé ẹ kúrò láàyè ẹ, tó ní pé dọ́dọ̀dọ́dọ̀ àfi kẹ́ ẹjọ́ jókòó, ẹni tó lóun fẹ́ lé ẹ kúrò láàyè ẹ, tó ní pé àfi dọ́dọ̀dọ́dọ̀ àfi kó kú òun bẹ̀, tó o bá ṣàmì, ọ̀run máa fi kú sí lọ́wọ́ iṣẹ́. Aláàánú máa sọ̀rọ̀ fún ẹ, olóore máa sọ̀rọ̀ fún ẹ, ìrànlọ́wọ́ máa dìde o. Ẹ̀jọ̀dún àgùntàn ṣèdìdí ẹ. Wò mí, o máa ráàánú gbà lórúkọ Olúwa, o máa ráàánú gbà lórúkọ Olúwa, o máa ráàánú gbà. Òní ni ọjọ́ Friday tá a mọ̀ sí ọjọ́ Ẹtì. Ẹtì ò ní wọnú ọ̀rọ̀ rẹ, ẹtì ò ní wọnú ayé rẹ, májẹ̀mú ẹtì ò ní bá ọ rin ìrìn àjò.
gbogbo ohun tó ti dáwọ́lé tó ti dohun tó ti pàtì nítorí pé orí mi láàárọ̀ yìí mo wí bí ikú àti ìríjú áńgẹ́lì tí ń parí ohun rere ó máa bàlẹ́ ọ lórúkọ Jésù. ọ̀run máa parí rẹ̀. ohun tó ti dàbí ohun àkọ̀tì tákọ̀tì ti bá lọ́wọ́ ẹ, tákọ̀tì ti bá nínú ìrìn àjò ẹ, lórúkọ Jésù májẹ̀mú àkọ̀tì yẹn ó yá kó dohun ìgbàgbé. ẹ tí ò ní bá ọrìn ìrìn àjò gbogbo àwọn ọ̀tá rẹ lórúkọ Olúwa wọn máa ti ara wọn pa ni. gbogbo àwọn abínúkù rẹ bọ́lọ́run ti bẹ láàyè wọn máa ti ara wọn pa. gbogbo àwọn tọ́lọ́kùnrin tó máa gbé ìgbà nínú ayé wọn máa ti ara wọn pa. gbogbo àwọn tí wọ́n dédé bínú ògo rẹ áńgẹ́lì ikú dẹ̀ máa tì wọ́n pa. ẹ̀jọ̀dún àgùntàn ṣèdídí ẹ̀ gbogbo ẹni tó ní pòdìgbà tó bá rìn ìhòòhò, àwọn tí wọ́n fẹnu já ọba tó wá láwọn fẹ́ rìn ọ́ ní ìhòòhò, tó o bá ṣàmì mo bí lórúkọ ọba tó dá ayé àti ọ̀run, áńgẹ́lì aláìláàánú máa bọ́ wọn láṣọ ní ìhòòhò, áńgẹ́lì aláìláàánú dẹ̀ máa tú wọn síta, áńgẹ́lì aláìláàánú máa rìn wọn ní ìhòòhò, áńgẹ́lì aláìláàánú máa fi wọ́n ṣẹ̀sín, áńgẹ́lì aláìláàánú máa fi wọ́n ṣẹ̀sín kọ̀rọ̀, á tún fi wọ́n ṣẹ̀sín gbangba. gbogbo àwọn tó o pè léèyàn tí wọn kì í ṣèyàn, àwọn tó o rò pọ̀ rẹ ni wọ́n tó jẹ́ pé ọ̀tá ni wọ́n, àwọn tó ń fọ̀rọ̀ ayé rẹ lọ tí wọ́n dẹ̀ tún ń jà ọ́ lógun, àwọn tó fọ̀rọ̀ rẹ lọ tọ́ dẹ̀ tún padà ń gbomijé lójú ẹ, wọ́n jata wọ́n jẹpo ẹ, wọ́n dẹ̀ tún padà wá dúró bí ogun tiẹ̀. mo wí bí ikọ̀ àti ìríjú, áńgẹ́lì ilẹ̀ yìí máa bá ẹ tú àṣírí wọn, áńgẹ́lì ilẹ̀ yìí máa fi wọ́n ṣẹ̀sín, áńgẹ́lì ilẹ̀ yìí máa jẹ́ kí wọ́n ṣẹ̀sín, áńgẹ́lì ìpè yìí máa jẹ́ kí wọ́n ṣẹ̀sín, wọ́n á ṣẹ̀sín tọ́rọ̀ ayé wọn ò dẹ̀ ní níyànjú mọ́. bẹ́ẹ̀ ló máa rí o. ẹ̀jọ̀dún àgùntàn ṣèdídí ẹ̀. Jésù Olúwa wa. àmín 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 lórúkọ Jésù.